Orúkọ yín. Orúkọ mi ni Aláàjì Suleiman Lawal, ẹ̀bẹ̀jì gbogbo olú ògbómọ̀ṣọ́. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Oníṣègùn ìbílẹ̀ ni bàbá mi, oníṣègùn ìbílẹ̀ lèmi náà. Sà, àwọn oògùn wo lẹ ti ṣe fún àwọn àìsàn wo? Àwọn oògùn tí mo ti ṣe fún àwọn àìsàn, àkọ́kọ́ náà, mo ti ṣe oògùn tuberculosis rí, tí àwọn NIPRID pè mí fún, National Institute for Pharmaceutical Research, wà ní Ìjúkàrìmù. Mo ti ṣe oògùn fún tuberculosis látara wọn. Àwọn náà tó kárí project yẹn gbà yẹn, tó kárí out project yẹn, Professor J.I. Okogun, àwọn lájọ ṣe research yẹn gbà yẹn. Ìgbà tó ń ṣe research ní Nàìjíríà àtàwọn tó gbìlọ sí America, torí àwọn World Health Organization ló sponsor rẹ̀, àwọn náà sponsor project yẹn gbà yẹn. Ìgbà tó gbò yẹn wá ṣiṣẹ́, wọ́n fún mi ní royalty lórí àwọn ẹni owó tán fún wa láàfin dá àwọn oògùn míì, láàfin ṣe àwọn oògùn míì jáde láàfin rówó ra àwọn iṣẹ́ ìgbàlódé. Àwọn àìsàn wo lẹ lè tọ́jú sí? Oríṣiríṣi àìsàn ló pọ̀ gan. Àwọn oògùn tẹ̀ ń ṣe, àwọn àìsàn wo ló lè tọ́jú? Àwọn oògùn tá a ti ṣe jáde, àwọn àìsàn tó lè tọ́jú tó ṣe dáadáa. Ẹ̀rí gbọ́n mo sọ, mo ní tuberculosis àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mo wá ṣe oògùn tí mo pe orúkọ lè orúkọ bàbá mi, Lawafen, a ṣe ní capsule, a ṣe ní oníyẹ̀fun. Ó ṣiṣẹ́ fún bóyá èèyàn ò lè ṣe bí ọkùnrin tàbí èèyàn ní jẹ̀dìjẹ̀dì. Àbóbìnrin ò bá lè sàbí àmọ̀kòrò yóò ní àwọn iṣẹ́ tó ń ṣiṣẹ́ fún. Kódà ó tún tọ́jú fibroid. Ṣèmi náà wá ṣe tèmi lórúkọ mi, mo wá sọ ní ìgbà tí èèyàn sẹ́yìn pé oògùn tí èèyàn ṣe pé bóyá fake ni, téèyàn ti ń lo bàbá mi ni mo ń ṣe é fi tọ́jú nǹkan. Èmi náà wá fowó para mi sí kókó tó báyìí náà bá wa parun. Mo wá sọ ní Sulafin, ìyẹn ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà, bóyá èèyàn ń tọ̀ látọ́jú diabetics. Ìyẹn ìṣe pé mọ́nẹ́ẹ̀jì ẹ̀ lọ títí, òun ṣàbójútó ẹ̀ dáadáa nítorí pé ó mọ tó pancreas ṣe. Ẹ̀nà àti ẹ̀pẹ́ oríṣiríṣi ni Mellitus wà SP dọ̀tí wà méjèèjì ló ń tọ́jú. Tí èèyàn bá ní ìtọ̀ ṣúgà, ó sì ṣe pé àgbàlagbà ló fi ní. Kí ẹlòmíì, insulin rẹ̀ wà rárá, àwọn ẹlòmíì fúnra wọn lábẹ́rẹ́ dojúmọ́. Tó tó bá ń lo òògùn yẹn, a máa pick díẹ̀díẹ̀ tí insulin yóò fi máa wá díẹ̀díẹ̀. Pápẹ́ ni tí insulin rẹ̀ wá tí dá yányán mi, pé wá kò tó ni, ìyẹn tètè mọ́ ń bọ́. Mo tètè ń bọ́. So a wá ṣe, mo tún wá ṣe hypertension control láti ní hypaxia capsule. Ìyẹn ṣiṣẹ́ fún gbogbo àwọn ọkàn, bóyá ọkàn níhò ni, bóyá ọkàn tóbi ni, tàbí ìrorun sùn, tàbí ẹ̀jẹ̀ ru, láti ní high blood pressure. Ó kàn ń lo wọ́n control rẹ̀, kò control mọ́. So a gbé wálẹ̀, kò dẹ̀ ní jẹ́ ó di hypotension. Sẹ́yìn pé ọ̀tọ̀ nígbà tó ní hypotension tí ẹ̀jẹ̀ tí BP bá tún ti lọlẹ̀ jù, wàhálà ńlá tó ni. Òun gan tó yára pààyàn. Bẹ́ẹ̀ ni tí ṣúgà ara bá lọlẹ̀ jù. Àwọn oògùn tó ní sọ yìí kò ní jẹ́ kí ìtọ̀ ṣúgà ara ṣúgà ara èèyàn kò ní jẹ́ kó lọlẹ̀ jù. So a wà nínú àpàdà bọ́ sí range tó yẹ kó wà lára èèyàn. So a sì yẹ jáde. A tún ṣe àwọn míì náà, a tún ṣe àwọn míì náà. Sà tí ó jẹ́ olómi. Àìsàn pọ́lísì méjì. Ìkan wà tó jẹ́ pé ó wá láti inú àgọ́ra bóyá wọ́n yìnyín rí tẹ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fi ṣèyàn ni. Ṣé méjèèjì lẹ lè tọ́jú sà? Pẹ̀lú ògo ọlọ́run méjèèjì ni bàbá mi ń tọ́jú. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn táwọn àmọ́ ń rí tẹ́lẹ̀ ọwọ́ ayé ní máa ń pọ̀ mẹ́ta bá ti gbé káàkiri gbogbo hospitals ńláńlá. Tí hospital ńláńlá ni wọ́n ṣẹ̀ sọ pé ẹ lọ fọwọ́ lé jẹ́. Tí ó kú ẹ̀mí kan lẹ́nu ẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rántí wa. Gba àwọn àìsàn ńláńlá tó lóko bíi jẹjẹrẹ tó ń pè ní cancer, leukemia, àwọn tí jẹjẹrẹ ti wà nú ẹ̀jẹ̀ wọn, àwọn ẹlòmíì ti ní stroke, àwọn míì ìtọ̀ ṣúgà tí ó ti gba àgọ́ ara ẹlòmíì jẹ́ kí ó ti affect kidney, ẹlòmíì àwọn tó máa ń wú bàǹbà ni. So oríṣiríṣi ni kódà máa ń láti kéré bí almost 20 years ti yẹn tó mú mi psychiatric problem. Ṣé mo pé brain problem ni wárápá náà epileptics ó dẹ̀ kó oríṣiríṣi. Àwọn ọ̀wá mọ̀ ní ilé ìwòsàn òyìnbó ògún òrùwà wọn àti máa fi ṣe yẹn. Ni mo rọ gbogbo ẹyin tẹ̀ ń gbọ́ mi tẹ bá jọ́ máa yóò bá ń wòdú à. Kíní búrọ́ọ̀ṣì táwọn yìí máa ń fọnu tàbí pákó tí èèyàn bá ń rìn kí èèyàn máa sọnù ẹni àwọ̀ kí èèyàn máa dùnú. Tó bá bọ́ sọ́wọ́ ọ̀tá tẹ́ ti mọ̀ pé ilé lọ́jọ́ iwájú tẹ́ bá rí mú tẹ́ bá ṣe tẹ́ ń fi láṣí tẹ́ ń ṣe fún tẹ́wọ́n fi tí bá sọ lè fagùtà níjọ́ náà warapọ̀ mọ̀ sí yẹn níjọ́ náà warapọ̀ bẹ̀rẹ̀. So irú èèyàn àìsàn ọpọlọ sì lòun náà inú ọpọlọ ni warapa ti wá ní àwọn alábàámọ̀dá ni a fẹ́ pọ warapa warapa ò sí pọ̀ inú ọpọlọ bí bàbá mi ṣe sọ fún mi inú ọpọlọ ni warapa ti wá gbogbo àìrẹ̀ àìsàn ọpọlọ ni. Kódà kéèyàn máa lọ kó máa sun kó máa pọ̀tọ́ yóò padà di warapa. Èèyàn jí lóru bóyá ó jí ń ṣe wọ́nrán wọ́nrán àbí
ni ke wa latoju orun abi ina won ti latoju wa ara parojo parada omo iya ni gbogbo won gege bi itan itan yoba se fi ye wa lora baba wa awon isan ban ba ni awon baba wa man toju awon na se man toju e koda ke le mo pe yoba awa ni gbagbo ninu spiritual ju awon ara lo se mo pe to je ke ibo nu omo baba bi lo so da yen fun mi pe iba ti odun ti awon ibo paji ni won de si Nigeria ba won se so kan fun mi ibe ma awon ibo paji ba bi lo so fun mi be awon ibo paji e won ni kan nu won wa ba obere yoba lopo o wa magun se mo pe magun nti oye wa lo yin ode ori ni pe kese dana ko gba yawo yawo lopo omo fi sara omo gi omo fi sara moto omo fi sara keke omo fi sara magazine omo fi si enu ona fun yan so elomi magun lolu ti o di pe kini re baje edo baje won akokoro ti won re edo re to won hospital ebo ni won gbe lo ebo na lu magun ni ninu gba isa ti se yan ni yoba eyun ni kan ni ebo so lo ko for the spiritual oyibo ni gbagbo so wo won thunderbolt ba mi nigba te ebo magun ni so lo ko pe thunderbolt ni da bi ara o ara to oni tutu toni oni dide to ni tutu oni pe ngba ti kini e de won fun lero o wa tutu pada this is thunderbolt thunderbolt thunder ara boat jevi de jevi si ba mo wa ni ko mo se kawe to awon ni so pe we ki lo bere mo ko ni oko ibo tori ibo mo ko ri won fi se jamba fun awon ibo to mu ese wa ni ba na won fi se jamba fun gba ti n so so pe ko so ogun ko si nkan wa fi da o wa fi sara obere fun o wa lu lara yawo re to bi wa lati denu won para fun lero o ko kan le mo pe yoba na ni agbara gba na gba ti ani ko se bo ko so ogun gba na lawa abalagba jo fi sara omo ikini to na wa lu ebo lo wa so ni panda boat ati mepo na lebo so ninu gbogbo isa ti yoba fi seyan eyin onikan lo lo lebo ha ni ode oni aisan to nja agbaye to si da aye lawun ni anpe ni COVID-19 kile resource ona wo la le gba toju eyin je eyin ti e ti ni ogun tawon yan le lu sa abe ni olorun lo se ki se mi idi oro mi ni pe ogun ti mo ko lani aro ogun ti mo se fun ni ogun ti mo ko lani ogun COVID ni ṣugbọn ke se wi pe ohun to pile re nu ohun to se ni pe ogun ba iba ni iba isan ba ni kini yan o wa mu igbona dani ile yoba bi igbona ba mu yan to si mu ba dani pe ba lo gba bere si loyinbo o le bo sori o le bo sinu lungs o bo sinu inu agbedu fukufuku lawon eyan ni ri bi mi ma dada yo ba ba ni ko ni bi mi mo a mo bo selomi loju toju ro yo kanta a mo bo selomi lopolo se mo so kanta kanta igbona mo bo selomi le ti ti o ni gboran a mo bo selomi lohun ti o le so mo ko da ti igbona ba mu yan to ba je igbona akolo ni jan ro ko wa lati mu samo te ba wo loju dada yo me lomi bi se ran mu igbona bi mu si ba wo le nisin te ba je de lo ero fun te ni ti o jo ja pupo ni bi ni orile de wa mi ni pe awa titi e mo e papa ju laarin awa ta ni awa ta kawa eyan tete re nda mo pe ojo pe owo ewuro ko fi oti gbo ko sare mu igbono si de lo ko fi ko ko fe na kan to tutu igbono o fe kan tutu e ba dun dara yo ma tete na ko si feran obele ju to na pe yo ba gbagbo pe spirit kan ni so ogun yi baba wa ti mo soju wa lati kekere ke bi o to wa se research ori e ni ti igba ti ko fi na ti yen de to mu awon eyan wa fi wa lu wo ama ki to lo wo mo lo wa di lodo awon fufun di orun ti baba baba mi jogun ti baba de mi jogun ati mi jogun le baba mi awon na wa so fun mi pe eso ogun jade a si se ama mo ti fi toju eyan ti pe o fun gbogbo ba ke se iba ko fi 19 nikan ni o si se fun iba typhoid iba je fun jedo o si se fun iba jedo jedo tan pe ni hepatitis o si se fun iba yellow fever tan pe ni iba oju pon to baba mi so fun mi pe ti iba ti fe bi iba ko tupo toju iba je pon orohun lo ti do ko mo ni orohun lo se pe eyan na lo rohun orohun yan wa ni ko mo oju abere si yellow agbo aro bere si yellow kolobo kan tupo agbo abe so iba ti kini yan se ko si se fun igbona bi de amo pa pa julo ti baba mo fi kini saba toju ju i mo gbe soja ara dide lati koju yi ki ya isan lai sese lo ogun mi ti se gege bi ni se oni antioxidant ni lo yin bo ko antioxidant o tu wa boost imu o n gbe soja ara dide to je pe teyan ba ti ni lara aisan kankan o ni le du sare eyan se ti ri pe o n dena ba mu o si n toju so ko to wa di pe nigbati awon kan ni loyo state a fi ranse si won won gbadun awa to n duro lori eyin awa to ni lamerica a to fi ranse si won
o da won na tin wa rare gidi awon ara mi gugu fo lo ba bura si ni ara se mi to du ba won yan bi iba yu ti ba si o e ba ti bu si pelu bo olohun pelu ase olohun se mo pe awa toju olohun lo ni iwosan lodo e da ko le fowo soya pe oluwosan lo olohun lo ba lu sa gba awon olohun da wole kini e ba ni babo bawo la won se wa fe ri yin sa mo wa lugu mo so te ba fe ri mi okay mo so le mi wa o du office ni eku ni Abraham Adesanya so be complete number 58 sugbon ogun so le bi base office lo alugun so le la kaokete ni baale jeru ni bi ile alaga ogun so ati pe emi o ti e mu baun ti e ba dogun so ti e ba ti deni kan bu bi pe ogun lo so da la ti Suleiman Egbeji gbogbo ogun so olokada ogun yan dodo mi tori pe ode ti so lu ni da mo pe emi o so wo mo baun okay sir number tan fi le pe yin sir ori ero ba ni so tele pe ni si 07-49-76-5304 Let us see 07-49-76-5304 Okay, sir. Nobody will be missing me. All right, sir. Thank you, sir.